Eke hallelujah. Hallelujah. Ke hallelujah. Hallelujah. Ọmọ Ọlọ́run eke hallelujah. Hallelujah. Jehovah. Mímọ́. Jésù Kristi. Mímọ́. Michael mímọ́. Mímọ́. Ọba àwọn ọba. Kábíyèsí bàbá. Ọlọ́run ló wà pẹ̀lú wa ní gbogbo ọjọ́. Kábíyèsí. Àìkú àìsà ìdíbàjẹ́. Kábíyèsí Ọlọ́run. Ọlọ́run tí kò fi wá sílẹ̀. Kábíyèsí bàbá. Ẹ gbọ́ ọpẹ́ wa. Àmín Jésù. Ẹ gbà yín wa. Àmín Jésù. Ẹ yà wá sí mímọ́. Àmín Jésù. Ògo ni fún orúkọ yín. Hallelujah. Jésù Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Children of God, good morning once again. Mo kí yín ẹ káàárọ̀. I say good morning. Mo béèrè pé báwo ni tíṣe àwọn ẹbí ọkọ aya àti àwọn ọmọ ńkọ́. I asked how the families and the Ṣé relatives. àlàáfíà ni gbogbo wọn wà? Hope they are all doing well and Àánú fine. Ọlọ́run ò ní fi ẹbí yín sílẹ̀. The mercy of the Lord shall not depart from Ògo your Ọlọ́run family, yóò máa bá yín gbé. and the glory of the Lord shall continue Ẹ̀yin to live ọkọ with ẹ you. ní gbáya gbìn. Husbands, you shall not bury your wives. Ẹ̀yin aya ẹ ní sunkún ọkọ. Wives, you shall not weep over, you shall not mourn your Nínú ọdún husbands. yìí ẹ ní gbá àwọn ọmọ yín gbìn. In this year, you shall not bury your Yóò children. dára fún gbogbo wa. It shall be well with each and every one of us. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Ọmọ Ọlọ́run. Children of God, A wà nínú ìpele wákàtí ojú rere. we are in the segment Hour of Favor. Àkọlé ọ̀rọ̀ mi ní òwúrọ̀ yìí And the title of my word this ni morning mo pè ní Olúwa pèsè fún àìní mi. is what I call, Oh Lord, provide for my needs. Pèsè fún àìní mi. Oh Lord, provide for my A ó needs. sì rí ọ̀rọ̀ Ọlọ́run And the text from the scriptures nínú ìwé Róòmù and the book of Romans, orí kẹjọ chapter 8, ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. verse 32. Róòmù orí kẹjọ Romans chapter 8, ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n verse 32. tí ó kà báyìí wípé ẹni tí kò dá ọmọ òun tìkára rẹ̀ sí He who did not spare his own son, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa but delivered him up for us all, yóò ha ti ṣe é tí kì yóò fún wa ní ohun gbogbo how shall he not give us freely pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. also all things? Ọmọ Ọlọ́run, Children of God, Olúwa yóò wà pẹ̀lú wa. the Lord shall be with us. Ọ̀rọ̀ Ọlọ́run leléyìí. This is the word of the Lord. Ẹni tó fún wa ní ọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́. He that has given us his own son for free. À ń sọ̀rọ̀ lórí bàbá wa Jehovah We are talking about our Father Jehovah, tó fún wa ní Jésù Kristi lọ́fẹ̀ẹ́. that has given us Jesus Christ freely A ò sanwó without paying. ṣùgbọ́n ó fún wa He lọ́fẹ̀ẹ́ has given us freely kí àwa kí ó lè ní ìyè àìnípẹ̀kun, so we can have everlasting life, kí ó lè rú ẹ̀ṣẹ̀ wa, so he can bear on himself our sins, kí ó lè gbà wá kalẹ̀ lọ́wọ́ ìdè. so he can save us from bondage. Nítorí ìdí èyí, Because of this, Olúwa lè pèsè fún àìní wa. the Lord can provide for our needs. Olúwa lè pèsè fún àìní wa. The Lord can provide for our needs. Olúwa Ọlọ́run nìkan ni olùpèsè fún ènìyàn. Only God is the provider for man. Òun ni ọba tí ń pèsè fún ènìyàn. He is the one that can provide for man. Ọmọ Ọlọ́run, kí ni ìrẹ́ ń wá lónìí? Children of God, what are you looking for Kí today? ló ń wá lóṣù What are yìí? you looking for this month? Kí ló ń wá nínú ọdún What yìí? are you looking for this year? Owó ló ń wá ni, You're looking for money, ọmọ ló ń wá ni, children, àlàáfíà ló ń wá ni, peace, ẹ̀mí gígùn ló ń wá ni, long life, ìfọ̀kànbalẹ̀ ló ń wá ni, comfort, oríire ló ń wá ni, success, ìyanu ló ń wá ni, wonders. ilé kíkọ́ ló ń wá ni, You're looking for your house. o fẹ́ ra mọ́tò ni, You want to get a ride. o fẹ́ lọ sí ìtíṣe òkè òkun ni, You want to travel abroad. ohun gbogbo tí o ń wá All these things you're looking ó for wà lọ́wọ́ Ọlọ́run, is with God. ó sì lè pèsè rẹ̀ fún And wa. only God can provide all that you seek. Ó wà lọ́wọ́ Ọlọ́run, You have it with God. ó lè fún wa ní oore ọ̀fẹ́ láti ní gbogbo rẹ̀. And He can grant us the grace to have every of it. Olúwa ní kí rẹ kí ó ké pè The Lord asks you to call upon é, yóò Him, sì dá ọ lóhùn, and He shall answer you. yóò dá ọ He lóhùn. shall answer you. Bíbélì wípé The Bible says nínú ìwé Fílípì in the book of orí Philippians, kẹrin chapter 4, ẹsẹ̀ ìkọkàndínlógún, verse 19. ìwé Fílípì The book of Philippians, orí kẹrin chapter 4, ẹsẹ̀ ìkọkàndínlógún, verse 19. ó wípé It says, èmi yóò pèsè ní kíkún He said, I shall provide in full fún gbogbo àìní yín for all your needs, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ according to my riches nínú ògo Kristi Jésù. in the riches of Jesus So Christ. nítorí ìdí èyí, And because of this, Ọlọ́run lè pèsè fún ọ, the Lord can provide for you. Ọlọ́run lè bùkún fún ọ. The Lord can bless you. Ohun tí o ṣaláìní yẹn, All those things you're ohun needy, tí ó ń bà ọ́ lẹ́rù yẹn, those things that is making you scared, ohun tó ń mú ọ ronú yẹn, things that is making you in a gbogbo pensive rẹ̀ mood, pátápátá ló wà lọ́wọ́ Ọlọ́run. will have every of it with God. Ọlọ́run yóò sì pèsè
pèsè fún ọ. and the Lord shall provide for Mo ní you. Olúwa yóò pèsè The fún ọ. Lord shall provide for you. Nítorí èyí, Because of this, gba ọ̀rọ̀ Olúwa gbọ́, believe the word of the Lord. yóò pèsè ní kíkún fún He ọ shall provide in full for fún you, gbogbo àìní rẹ. for all your needs. Ẹnìkan ò lè pèsè fún ọ. No one can provide for you. Gbọ́ ọmọ Ọlọ́run, Listen, children of God. bí ọ̀rẹ́ bá ń pèsè àwọn kankan fún ọ, If a friend is providing some things for you nígbà tó bá yá, at a time ọwọ́ lè ro ọ̀rẹ́ yẹn. that your friend might be tired, Yóò sọ pé ó dà pé ìpèsè yẹn ò lè tẹ̀síwájú they mọ́. will make you feel like they can't do it again. Ṣùgbọ́n Ọlọ́run But only God ni afúnni má sì règùn. is the only one that can give without mocking Òun ló one. lè ṣe ohun gbogbo tí o bá fẹ́. He can do all things that you want. Ọmọ Ọlọ́run, Children of God, bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, if a weeping lasts for a night, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. joy comes in the morning. Bí ẹkún bá pẹ́ di alẹ́ If kan, sorrows last for a night, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. joy comes in the morning. Ẹkún lè ṣẹlẹ̀ lálẹ́ àná, You might mourn last night, ṣùgbọ́n mo ń sọ fún ọ nísinsìnyí but I'm telling you right pé now, ayọ̀ rẹ lè dé lówùúrọ̀ your yìí. joy can come in this morning. Ayọ̀ rẹ lè dé ní òwúrọ̀ Your yìí. joy can come this morning. Olúwa pèsè ẹran fún Ábúráhámù The Lord provided a ram for láti fi Abraham rọ́pò Isaac ọmọ rẹ̀. to replace Isaac, his child. Olúwa pèsè ọmọ fún Hánà. The Lord provided a child for Hannah, Olúwa pèsè ọmọ fún Elizabeth. also for Elizabeth, Olúwa pèsè ọmọ fún Rebecca. same as he did for Rebecca, Olúwa pèsè ọmọ fún Rachel. and also for Rachel, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. and so Kí ni on. Ọlọ́run rẹ ò lè pèsè What fún? can your God not Kí ni provide Olúwa for you? Ọlọ́run rẹ ò lè ṣe fún? What is too hard for the Lord to do Olúwa ló for you? pèsè fún obìnrin opó yẹn. The Lord provided for that widow, Olóbó òróró rẹ kò sì ṣòfò and mọ́. her pot of oil wasn't empty Olúwa anymore. lè pèsè fún ọ. The Lord can provide for Olúwa you. pèsè ìwòsàn fún obìnrin onísun ẹ̀jẹ̀. The Lord cured the woman with the issue of blood, Ó sì gba ìmúláradá pàtàkì. and she was restored. Olúwa lè pèsè fún The ọ. Lord can provide for you. Olúwa ni Ọlọ́run tó lè pèsè. Only God can provide. Òun ni ọba àwọn ọba. He is the King of Kings. Òun ni ọba tó lè ṣe ìyanu He is fún the ọ. one that can do wonders in your Òun ni life. ọba tó ń dúró tì ní. He is the one that stands with man. Olúwa pèsè àga olórí àṣejọba fún Jósẹ́fù. The Lord provided a throne of leadership for Lẹ́yìn Joseph. kíkúrò nínú ẹ̀wọ̀n rẹ̀. After him leaving the prison, Olúwa lè pèsè fún ọ. the Lord can provide for Olúwa you. pèsè ìmúláradá The Lord provided restoration sí ojú Bátílómì afọ́jú. to Bartholomew, the blind man. Ọlọ́run rẹ lè pèsè fún ọ. The Lord can provide for you. Olúwa pèsè mánà fún àwọn ọmọ Ísírẹ́lì. The Lord provided manna for the Israelites. Lẹ́yìn ilé ó tún fún wọn ní àparò dúndùn jẹ. After that, he gave them sweet sparrow. Olúwa lè pèsè fún The ọ. Lord can provide for you. Fi Olúwa ṣe olùṣọ́ àgùntàn rẹ. Make the Lord your shepherd, Ìwọ kì yóò sì ṣe aláìní. and you shall not want. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe orin Dáfídì ṣe sọ. As the book of Psalm has said, Nínú orin Dáfídì orí kẹtàlélógún ẹsẹ̀ ìkíní yẹn. in the book of Psalm 23 verse Kò 1, sóhun tí Ọlọ́run rẹ kò lè there's ṣe. nothing your God cannot do. Ọlọ́run lè ṣe ohun gbogbo Your fún ọ. Lord can do all things for Ọlọ́run you. lè bùkún fún The ọ. Lord can bless you. Ọlọ́run lè gbé orí rẹ sókè. The Lord can lift Ó you lè up. fi ìbùkún wò ọ́ sàn. He can send you, can restore you. Ó lè fi ìpèsè gbé ọ ró. He can provide for all your Ìwé needs. Jákọ́bù orí kìíní The book of James chapter 1 tí ṣe ẹsẹ̀ ìkẹtàdínlógún. verse 17. Ó ní gbogbo ẹ̀bùn rere He said every good gift àti gbogbo ẹ̀bùn pípé and every perfect gift láti òkè is from above lé ó ti wà. and comes down. Ní gbogbo ẹ̀bùn yín ló ti wá láti òkè ló ti wá, kì í ṣe látọwọ́ ẹnikẹ́ni. It comes down from heaven above, not from Èyí tí anyone. òun fúnra rẹ̀ sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ bàbá ìmọ́lẹ̀ wá. In which it has come down from the Father of lights. Ọmọ Ọlọ́run, Children of God, Olúwa lè pèsè fún the ọ. Lord can provide for Olúwa you. lè pèsè fún The ọ. Lord can provide Olúwa for yóò you. pèsè fún The ọ. Lord shall provide for you. Olúwa kó pa ọ́ mọ́. The Lord shall protect Olúwa you. kó mú ìbànújẹ́ ayé The rẹ Lord shall kúrò. take away your sorrows. Olúwa kó mú ìnira rẹ The kúrò. Lord shall take away your Ìwọ yóò afflictions. rí ayọ̀ gbà nínú oṣù You yìí. shall receive joy in this Ó month. rí ayọ̀ gbà nínú ọdún You shall yìí. receive joy in this Ó year. sì rí ayọ̀ gbà nínú ọ̀sẹ̀ And you yìí. shall receive joy in this Yóò dára fún week. ọkọ rẹ. It shall be well with your Yóò husband. dára fún aya It rẹ. shall be well with your wife. Yóò sì dára fún àwọn ọmọ And it rẹ. shall be well with your Yóò children. dára fún gbogbo ilé It rẹ. shall be well with all your household. Àánú Ọlọ́run yóò wá ilé rẹ rí. And the mercy of the Lord shall Ohun locate gbogbo your tí o house. bá fẹ́ All things that you seek yóò tẹ̀ ọ́ lọ́wọ́ shall become your ní portion. orúkọ Jésù In the name of Jesus. Olúwa wa. In Jesus' name. we Kí pray. hallelujah méje ọmọ Ọlọ́run. Hallelujah. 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 Olúwa yóò pèsè fún àìní rẹ.